Ah, mais là, je m'en suis pas le bien. Ah, enfin, voilà. Oh, mon Dieu, attends, tu vas il y a ça, tu vas te faire des vidéos. Ça, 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 et vous êtes donné, oh man, ça va tout faire de l'eau. On va courir du kiné de maman. On va payer. On va grenade. On va dire on va la tête. KFC. On va de Nando's. They put everything together. And I ask him, Mama. Mama, this is for you. She now ask. Where all this come from? And all the angel say, no, it's your son praying for you today. Law. Oh, I'm about to put my boss in the air. They say all the dead body, come and hit. And you don't want you. Those who that is that they don't even remember them. Yeah. They come. They now ask. How did you get all this food? Where does all this food come from? They say, it's my son praying for me in South Africa today. Yeah. Some of those dead bodies, they're not causing their child. Today, this is your living. Wow, wow. The man, one prayer for me. But today, he born. Mas eu não
Ami.
Elle doit bien aller. Elle doit du moins. Elle dit, elle va bien aller. Elle va s'en foutre. Elle peut y aller au téléphone. Elle dit, elle va les payer. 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 Elle va les Et là, on est à 30,000. On est à maman. On est à la bataille. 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 On est à la Ok? On va bien aller. Mami, ni l'occasion. Ah, mon dieu, on va dire même le tour. On va dire, mami, je vais vous montrer. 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 Je Faut que vous où on allait? Il était fait que le loulou, vous partiez. Elles sont de vous. Et là, on a dit, là, avant, Question mark.
Dans les temps, tu as dit ça. Aussi, tu as dit que tu as dit que tu as dit que tu as dit. Là, il y a un autre là, tu as parlé de la tête. Continue de papas. Napini. Napini. Mais tu as dit que tu as dit que tu as dit. Mais il y a des idées. Oh, des good health. Ah, des health care. Good health care in Nigeria. Non, il n'a pas dit que tu as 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 dit que o wa de ye laye ye ri bo loju ni awon ni ko mu ye wa nsu o de lo ko ya re awon re ti ya o de ya iwo wa de a tu mo ta re o de da laye ko to e to jo bi e je ko wa ninu okan kaluku wa wallahi o se be lo gbogbo wa yi o la mo bi pe inu ya won ti to wa Boba lo mo ata tabi ka bo se wa ti se e ri la se mo ni Boba ata tabi ka lo ni ke eh my brother is rich that's your problem we are all suda yeah o si tojo ato mo ba tojo ato ma president ko ato mo wa ni ko wa ni ko ato ho suda ni wa o suda ni gugu wa ai ba ni baba allah wa ke ba to wa awon lo mo ni ala o so mo lo wo ke ti ru wa ba ta pa da be o lo ni mo na wo baba re ko lo mo na wo baba wallahi o sa o duwa fe wa ta je o sula le e ba wo ara wo in that that was school fees e wo awon obi e wo wa lati mo se lori wa iya wa try o aba wa bi o ki lo wa de bo gba wa mo to wa so ri re lodi 90% to mo to so ri re lodi go be ri ye loju apa be Allah akbar e da wo to ba wa te ba lo to ba ku be Jema, iya baba ku tan. Mo ma pa malu. Se ma lu to si ko pa malu. Iwa mo ku to pa malu jo le ti are ku bi are lere. A so me lo ni ya are la ko to ku. Da tara re. Fa re bi. Oro ni ma pa mi le ni. Ta jo ti mo me ku e ti ma ta tu. E je lu le na. E da ke e ta ba ta ba mo mo. Ya, ku da. Tu tabi. Ọlọ ni iwo ọmọ to ba ti lowo lo. O ni ọlọ to ko wa ba ti ti so bi wa. O ni rabbi ire amuhuma abi ọlọ rabbaya ni ira. Ọlọ rabbi ire amuhuma ka ma ba ya ni so fa bi so ki ra. To ba ni to fe se to lo lo to ri se to ri na. Ma fo fun emi ọlọ pe ma bere. Ọlọ wo ba mi ki awo bi ni. Kékeré mo ti kẹ́mi dà kékeré. Abi ẹ wá wọn tó bá dúró wọn lò rà bọ̀. Àbí ní Nàìjíríà ẹ wá wọn ọ̀dọ́. Àwọn ọ̀dọ́ ti kọ́ ni lálálálálálá ẹ lọ wọn ti yà kọ́ ẹ ẹ ti yọ kọ́ kálukú sọ̀tì ọ̀kọ́ kálukú sùn. Abẹ́rẹ́ wọ̀ ẹ. Jẹ́mọ́. Bẹ́ẹ̀ni ẹ lọ bu ọtọ́ kálukú wá ṣe. Bọ́tọ́ tá a ti tẹ́gbọ́n bí wa lásìkò yìí, à á tẹ̀sí rẹ̀. Whether good or bad, or that the power will be one. I tell you, what is the data for you? And you will be a damn well of beer. Baba, where do you? I'm a big young girl in Nigeria. Go lower power beer. Don't know who get bread. I'm back with you. Mommy. Mama, for me. He said, we'll know the day. He said, we'll know the day. He said, we'll know the day. I'm not a young man. Èyí tó sọ fún ìyá rẹ̀ ó parọ́ ìdúró ẹ̀yí kájà rẹ̀ padà. Àwọn ọmọ àlọ́ ìdí mọ́. Jẹ́mọ̀ bọ́bá wa ṣe oko ní dálẹ̀ ó já sósì ó padà dé àtọ́sọ́dà bàbá làwọn àlè àlè ìsàlọ́. Ṣé o ṣe ìbò lọ dáadáa? Ó ń lọ lọ́rọ̀ ẹ̀dá tẹ́lẹ̀ ló kò lọ́ dáadáa mọ́. Àwọn àfáà tí ọlọ́run ó fi yà jẹ wọ́n wà ní ìyẹ́ ẹ̀ lẹ́ṣẹ́. Lóòótọ́ tíyà rẹ̀ ò fẹ́ tòótọ́ ni olókọ́wà rẹ̀ kéré nígbà tó parọ́ fún ìyá rẹ̀ ó parọ́ fún ìyá rẹ̀ rí ẹlẹ́dàá rẹ̀ ní dẹ́gẹ́ ni ó fi ìyá jẹ́ ó ní fi ìyá jẹ́ àwọn àkọ́wà rẹ̀ ti clear dáadáa pé ẹlẹ́dàá ìyá rẹ̀ tó tọ́jú owó ẹ̀dọ́ mi agbáyé púpà yà kú ẹlẹ́dàá rẹ̀ ní fi ìyá jẹ́ owó ní ti clear dáadáa. Àwọn tó pè yà rẹ̀ lájẹ̀ ò ní láti pọ̀ tẹ́lẹ̀ rí. Ìwọ́n tó pè yà rẹ̀ ní àjẹ́
ekodoku. No, not happy man. Iya to jaje ti o po je ta kekere. O bi wa la daga. Jama, abi mo paro mi. O se ron be ko fa. O wa pe ya re laje. Iya re wa to ba je ko gate re gate man lo wa le ya re ko be. O ti ron na be. O ron na to bo tan ti e na. Ah. Biro ma no ko odun odun ko odun na. Be ni lo joko. E da ko, e je mo ba du ko to ju ya wa o. Ẹja tọ́jú ìyáwá o, ẹja tọ́jú òbí wa o, bàbá wa, a bàbá náà gbìyànjú. Bàbá gbìyànjú fún wa. Ẹjọ́ kálukú wa bí ara léèrè, ibo ni bàbá kálukú wa. Bàbá ẹ̀lọ́mí láàbọ̀lù, ọmọ ń tètè sáyé gidi ni wa, ẹ̀yin bàbá inú àdàpà ló wà. Bàbá ẹ̀lọ́mí wà lẹ́nu rẹ̀ jù, ọmọ ẹ̀ ti di lé méjì, ó ti di lé méjì, ó ti di mẹ́ta, ó ti di mẹ́rin. O wa ni o tutu to pe baba mi e ta ile ile mo fun yi o ti koju baba mi ah o koju abe lo do ti ka friend to ba te bro job fun o fun ni to si so bi fun ti ka friend ba se so be so bi la ba fun o pe le o ni dele fun ibe le ni wo baby o ti papa ju o ti ju wa se jama ji wa go ti le pe o ga bi mo to na o do ti o ti je pe Wo je ra yi. Ala o fine, o fine, o fine. O be de ki amara ta te. Omo, omo to se. E mo ta mo bi mo pa su ninu ara wa na. Be. Ko so bi de ro du. E ma ya ke te je. Ko si o bi te ro nu. To me ba so ri re ti o ba ra ti o bi ro ro. Wallahi ta lahi, sina bi lahi ti la wa. O ma le no so fo. E do pe agbara o bi lori omo o ti po ju. Mo ẹnu ori fẹ ba nu ọmọ yẹn jẹ o ẹ lọ mi gbọ ye wọn o pe ẹ kọ ma mi o tún àwọn àjọ àwọn àjọ àbúrò ní ti fáwọn o bàbá wa tọjú òbí rẹ kí làwọn òbí máa sọ ọmọ ti bẹẹ fún o gbẹgbẹ àdúrà ni ọmọ ti bẹẹ fún ọ o mọ gbẹ àdúrà ni jẹmọ ìdáhùn ẹ jẹ ká tọjú òbí wa nù má tàkùtà bá yọ àbá àmọ lówó. Ìjà tí a bá lówó ńlá kúrò yàtọ̀ bá tó ọjọ́ òbí rẹ̀ ẹlòmí ká ìjà tó bì. Bẹ́ẹ̀ ni ó yá yàkú. Ẹlòmí ká ìjà yàkú yá ní. Ó yá kírun. Tó bá ti fọ èyí fún èyí fọkẹ́láìtà. Sára wọn fún èyí fún èyí fọkẹ́láìtà rẹ̀. Máa fi tọ́jú ìyá rẹ̀ àti ọ̀pá rẹ̀ bẹ́ẹ̀. Ọmọ oúnjẹ tó pọ̀. Nínú ìlú yìí, kí tó máa bá òbí lọ, kí tó ná Bàbá àtọ̀ ọmọ ilé ìní o, mo bí ìṣìkì ní kó pọ̀ o, ètò àwọn ṣàdúrà fún mi. Ẹ òbí ti sẹ́ndì almost 20,000 fún mi ní every month kí mo fi sanwó lẹ́bi. Ẹ sẹ́ndì wá rò pé òkè o ìgbìmọ̀ o, mo fẹ́ máa tíráyì kí n máa fún wọn ní ìjọba ta. Jẹ́mọ̀, màmá sẹ́ndì 5,000 naira. Sọ́bì ti dẹ́yìn jẹ́ ní títà ọ̀bí mi, ṣé wò ló ń lù? Ó ẹ̀ gbọ́ mi, gbọ́mà kò rí ṣe náà. Kò rí ṣe ní báyìí nínú àwọn kàdé yọ fún mi. Kọ́ mi láwọn ti yàrá blood, àbí mo parọ́ mi. Mo wá sẹ́ni 5,000 sí o, níyàwó. Ẹ́ ìjọ kan ni mo á fún ọlọ́wọ́ kan wá ní tí mo rántí pé 5,000 mo fáwọn tẹ́lẹ̀ ti pé kí n wá wo tí mo fáwọn lè. Ẹ ń dọ́ mi, mo ní ìyọ̀, mo tó fẹ́ ti Dubai lọ, ẹ tún máa ṣàdúrà fún mi, ẹ́ kọ́lọ́ ti lé kiri, kí ilé fi Dubai lọ, ọmọ mi ní kó bára rẹ̀, ẹ má jà tó lọ́wọ́ jẹ́, àwọn ọ̀dọ́ ẹ jẹ́ ká lọ tọ́jú àwọn òbí wa o, ọmọ mi tán ara rẹ̀, wọ́n ní èèmá para rẹ̀, olóhùn pajá. Kó o rẹ̀ àbò ni. O ò rí fẹ́, iye ẹ̀rọ mọ̀tọ́lọ́, kò tẹ́jú ò rí fẹ́ láyé, ẹ má jà para ọkọ̀ ọ̀tá, ẹ̀yìn tá a wá jẹ. Wẹ̀rẹ̀ kárí ṣe, wẹ̀rẹ̀ ojú títì. Ìjọ
Amanda Billy, 7 months. 7 months, Abby. Then the poor former, the woman for kidney. 23 months. 23 months, Abby. 23 months. That is what I have. 2 years, almost 2 years, Abby. Amanda Billy, 9 months. 2 years. Amanda Billy, 9 months. 21 months, the woman for love. That's what I proof, man. Ya te fe won. Olorun ti se ri abara zebu.